sìn TV. Ifá ní ká máa ṣe àánú, ká dẹ̀ máa ṣe oore fún ọmọ ẹ̀dá. Pàápàá jùlọ Ifá fi kọ́ wa yí pé ká máa ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ká máa ràn wọ́n lọ́wọ́. Ifá sọ pé agbára tí a bá ní, Ifá sọ ká máa sà á pẹ̀lú àwọn èèyàn tí wọ́n bá wà lẹ́gbẹ̀ẹ́ wa, tàbí tí wọ́n bá súnmọ́ wa, tàbí tí wọ́n bá jẹ́ aráàlú. Ifá sọ pé agbára tí Elédùmarè bá jogún tó bá fún wa, táwa dẹ̀ mọ̀ pé a ní agbára yẹn ní ọwọ́, ní ìkápá ju ọmọlàkejì wa lọ. Ifá sọ ká máa sa agbára náà láti lè jẹ́ yí pé kí ọmọlàkejì wa kó lè dìde nínú ogun tó ń kojú tàbí ìṣòro tó ń kojú. Ẹ gbọ́ bí Ifá náà ṣe fi kọ́ wa nínú ogbè ní ọwọ́ ọ̀tún, òtún á ní ọwọ́ òsì. Ifá ní erin lọ́jẹ́ kó tán, eyín payín kékeré sólóko, ẹ̀fọ̀n lọ́jẹ́ kó tán, olólọ́mi lábàtà àgbànà, kí ló wá jẹ́ kó tán lọ́wọ́ mi ara mi oro. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá wa lọ rè ń gba òmìmì tí ń ṣobìnrin ayé. Ọ̀rúnmìlà ní òun ló ń dá Ifá fún alára, ó ń dá Ifá fún ajérò, ó ń dá Ifá fún ọwọ́rìn ẹ̀gbọ́n àga. Àsìkò ìgbà tí Ọ̀rúnmìlà bá dá Ifá fún wọn tán, ìkan wọn á rójú, ayé wọn á tùbà, gbogbo nǹkan wọn á bẹ̀rẹ̀ sí ní da. Ìkan náà máa lọ, tó bá ti wá pẹ́gbà yìí o, ìkan náà á tún já wálẹ̀ díẹ̀. Wọ́n wá tún pe Ọ̀rúnmìlà yìí pé kí Ọ̀rúnmìlà wá dá Ifá fáwọn. Wọ́n bi Ọ̀rúnmìlà yìí pé kí ló dé tó jẹ́ yìí pé tó bá ti di àsìkò ìgbà tí wọ́n bá ti dá Ifá, tí àwọn bá ti ṣe gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ káwọn ṣe, lẹ́yìn oṣù 2 sí 3 ìkan àwọn tún padà wá sẹ́yìn. Wọ́n bi Ọ̀rúnmìlà bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bi Ọ̀rúnmìlà bẹ́ẹ̀, Ọ̀rúnmìlà wá pe àwọn ọmọ ẹ̀kọ́fà rẹ̀. Ọ̀rúnmìlà pè wọ́n, ọba wọn dámọ̀ràn. Ọ̀rúnmìlà pè wọ́n jókòó. Nígbà tí Ọ̀rúnmìlà pè wọ́n jókòó, Ọ̀rúnmìlà wá ń ṣàlàyé fún wọn yìí pé tí òun bá tí àwọn alára ajérò, òun lè gbọ́n àga tóun bá ti lọ dá Ifá fún wọn tán, nǹkan wọn máa ń da o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà bí ọdún àbí bí oṣù 3, oṣù 2, ìkan wọn yẹn ò tún padà wá sẹ́yìn. Òun sì mọ̀ yìí pé ayé òun ní ba nǹkan náà jẹ́. Kí ni ìgbésẹ̀ tí òun máa ṣe? Tó pe àwọn ọmọ ẹ̀kọ́fà rẹ̀ sí. Erin lọ́jẹ́ kó tán ní payín kékeré sólóko, ọmọ ẹ̀kọ́fà ọwọ́ Ọ̀rúnmìlà ni. Ẹ̀fọ̀n lọ́jẹ́ kó tán ló lọ sùn lábàtà, ọmọ ẹ̀kọ́fà ọwọ́ Ọ̀rúnmìlà. Àgbànà kí lọ́jẹ́ kó tán ló mì ara mi oro, ọmọ ẹ̀kọ́fà ọwọ́ Ọ̀rúnmìlà ni. Ọ̀rúnmìlà pé ogun wọn, ó pè wọ́n jókòó. Wọ́n á ṣàlàyé fún Ọ̀rúnmìlà pé bàbá, kò sí nǹkan tó kún, òkè ìpọ̀nrín yín tó ń jẹ Ifá iná ẹ̀lẹ́gbẹ́ iná ẹ̀lẹ́da. Àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, wọ́n gbé Fá náà lóòótọ́, wọ́n dá Fá náà. Wọn ò rí Fá kan lọ́tún, wọ́n rí ọmọ ogbè ní ọwọ́ ọ̀tún, wọ́n rí ọmọ òtún wá ní ọwọ́ òsì. Wọ́n ní kí Ọ̀rúnmìlà ó rú ẹbọ ni. Wọ́n yin Ọ̀rúnmìlà, wọ́n yẹn lẹ́bọ. Gbogbo nǹkan tí ó fi rúbọ, atari, ìyèrè, gbogbo nǹkan náà ló wà nínú gbogbo nǹkan náà ló wà nínú ẹbọ Ọ̀rúnmìlà fi rúbọ. Wọ́n ní ṣùgbọ́n ọ̀nà tí Ọ̀rúnmìlà ó gbàṣẹ́ ogun yìí ni yí pé kí Ọ̀rúnmìlà ó lọ gba òmìmì, ìyàwó ayé. Òmìmì dẹ̀ ní agbára débi tí èèyàn máa ń ní agbára dé. Ayé òun ní agbára láti lè ba iṣẹ́ àwọn èèyàn, ó ń ba iṣẹ́ àwọn èèyàn jẹ́ lásìkò ìgbà náà. Ó wà túbọ̀ fẹ́ òmìmì ní ìyàwó. Òmìmì yìí tún ní agbára ju ayé lọ. Òmìmì yìí ni ayé ò máa rán níṣẹ́. Ipe tó bá ti rí ẹnìkan pé ọyá lọ báǹkì, lọ mí ó tọ̀hún yẹn nínú ilé yẹn, lọ báǹkì ẹ̀ jẹ́ kó mí. Òmìmì ní à ń lọ agbéra nígbà ó jẹ́ ìyàwó ayé ni. Agbéra á lọ ba nǹkan wọn yẹn, á lọ bà á jẹ́. Ṣùgbọ́n òun lọ wá ń wá ọ̀nà yìí pé
ọ̀nà tó wọ́n fi gba òmìmì yìí tó wọ́n fi rí ìgbà lọ́wọ́ ayé yìí ọjọ́ kìíní lọ Ọ̀rúnmìlà lọ síbẹ̀ ayé ń bẹ lé Ọ̀rúnmìlà ò lè pe òmìmì jáde ta ọjọ́ kejì ọjọ́ kẹta nígbà tí ó fi di ọjọ́ kẹsàn-án ayé náà ti jáde ta lọ bí Ọ̀rúnmìlà ti pe òmìmì jáde ta nìyẹn Ọ̀rúnmìlà bá òmìmì sọ̀rọ̀ òmìmì dẹ̀ gbọ́ bí òmìmì ti tẹ̀lé Ọ̀rúnmìlà lẹ́yìn nìyẹn ó di inú ilé Ọ̀rúnmìlà ìgbà tí ayé dé láti fi tọ́ lọ ayé wo ìyàwó rẹ̀ ayé ò rí àwọn yẹn wọ́n ti sọ fún ayé pé Ọ̀rúnmìlà òun ló wá mú ìyàwó ẹ̀ o ayé ò ṣe méní ayé ò ṣe méjì ayé ń múra ogun takuntakun lẹ̀ fún Ọ̀rúnmìlà ọjọ́ kìíní ọjọ́ kejì tó fi di ọjọ́ kẹsàn-án ìgbà tí ọjọ́ kẹsàn-án pé ayé gbéra ó di inú ilé Ọ̀rúnmìlà ayé pe Ọ̀rúnmìlà jáde ta ayé ó rí ìyàwó rẹ̀ o ṣùgbọ́n torí ìjà tó fẹ́ bá Ọ̀rúnmìlà jà tó dẹ̀ mọ̀ pé òun ní agbára ẹ̀ ayé pe Ọ̀rúnmìlà jáde ta nígbà tí ayé pe Ọ̀rúnmìlà jáde ta tí Ọ̀rúnmìlà jáde ta wọ́n dẹ̀ ní sọ fún Ọ̀rúnmìlà tẹ́lẹ̀ yìí pé tó ti tọ́ lódodo ayé ní agbára ìyàwó rẹ̀ tó lọ gbà yẹn Ọ̀rúnmìlà ó ṣe o ṣùgbọ́n tó lẹ́yìn wá àgbà ní Ọ̀rúnmìlà máa ṣẹ́gun Ifá sọ bẹ́ẹ̀ fún Ọ̀rúnmìlà ayé pe Ọ̀rúnmìlà jáde ta láti inú ilé ayé bẹ̀rẹ̀ sí bá Ọ̀rúnmìlà jà ayé bá Ọ̀rúnmìlà jà títí tó débi yí pé ìjà tí wọ́n ń jà náà eruku ń ta níwájú ilé Ọ̀rúnmìlà báyìí ni nígbà tí Ọ̀rúnmìlà mọ̀ pé agbára òun ọ̀ka ayé mọ́ Ọ̀rúnmìlà fi eré sí nígbà tí Ọ̀rúnmìlà ń sá eré lọ Ọ̀rúnmìlà lọ sá eré sínú 100 obì Ọ̀rúnmìlà lọ sá eré sínú 100 obì òun ó pe Ọ̀rúnmìlà ó ní Ọ̀rúnmìlà ó ní kí ló dé Ọ̀rúnmìlà kó ẹjọ́ ó rò fún 100 obì nígbà tí Ọ̀rúnmìlà ro ẹjọ́ fún 100 obì 100 obì ní Ọ̀rúnmìlà ló ti tọ́ ẹjọ́ tó rò lẹ̀ ẹjọ́ yìí dà ṣùgbọ́n ayé lágbára ayé máa pa mí ó máa pa ẹ́ 100 obì ó ti Ọ̀rúnmìlà jáde ta àsìkò gbà tí 100 obì tí ó ti Ọ̀rúnmìlà jáde ta ọtọ́ kì í sẹ́nu ayé tó rí ìnáwó Ọ̀rúnmìlà ọtọ́ bẹ̀rẹ̀ sí bá Ọ̀rúnmìlà jà ọba Ọ̀rúnmìlà jà títí kárakára débi wípé Ọ̀rúnmìlà tó fi eré sí ó tún sá lọ sí ọ̀dọ̀ 100 àyèrè 100 àyèrè tó pe Ọ̀rúnmìlà yìí pé kí ló dé Ọ̀rúnmìlà tó kó ẹjọ́ tó rò bákan náà 100 àyèrè náà ló wọn ò lè ṣogun ayé o 100 àyèrè náà tó ti Ọ̀rúnmìlà ọkọ̀ tì í jáde ta ó ti Ọ̀rúnmìlà ó tì í jáde ta àsìkò gbà níbi tí ó tì í sí ẹnu ayé ni wọ́n tún bẹ̀rẹ̀ sí jà wọ́n jà débi tí eruku ń ta gidi gbà tí wọ́n jìjà náà Ọ̀rúnmìlà tó fèrè sí Ọ̀rúnmìlà wá ń sa eré ó wá sa eré dé ọ̀dọ̀ 100 àtàrí 100 àtàrí tó pe Ọ̀rúnmìlà yìí pé kí ló tún ṣẹlẹ̀ kí ló dé Ọ̀rúnmìlà tó kó ẹjọ́ báyẹn kí náà tọ́lù fún 100 àtàrí 100 àtàrí náà òun náà lóhun ò lè ṣogun ayé wọ́n tó ti Ọ̀rúnmìlà ó ti jáde ta nígbà tó ti Ọ̀rúnmìlà jáde ta ayé àti Ọ̀rúnmìlà wọn tó bẹ̀rẹ̀ sí jà tí eruku tó ń ta gidi ibi tí wọ́n jà bẹ́ẹ̀ lè Ìṣọ̀rẹ́ láti gbéra Ìṣọ̀rẹ́ wà ń sọ fún Ọ̀rúnmìlà yìí pé ìwọ Ọ̀rúnmìlà má dúró ó tí ì lè ṣẹ́gun ayé báyìí ṣùgbọ́n máa sá lọ Ọ̀rúnmìlà tó fi eré sí ó tún sá eré náà ó tún sá lọ ibi tí Ọ̀rúnmìlà wá ti ń sá eré Ọ̀rúnmìlà wá lọ sá eré bá àparò ọ̀yẹ̀yẹ̀ eléyìí tó fò kúrú láti inú igbó wá àparò ẹ̀yẹ náà tó bi Ọ̀rúnmìlà yìí pé kí ló dé Ọ̀rúnmìlà kó ẹjọ́ bákan náà ó rò àparò ẹ̀yẹ ní kò sí nǹkan tó kù mọ́ ó bá gbé Ọ̀rúnmìlà sí abẹ́ rẹ̀ ó wá mú ìhẹ́kẹ́ ní ọ̀dà bolẹ̀ ó mú ìhẹ́kẹ́ jìn ọ̀dà bolẹ̀ ó wá mú ẹnu rẹ̀ ó wá fi sọlẹ̀ àsìkò ìgbà náà ni ayé sá eré bọ̀ nígbà tí ayé sáré débi tí àparò ẹ̀yẹ àti Ọ̀rúnmìlà tó wà ayé sá eré dé ayé wọ̀ tó ń wò sí kò dápàrò kò rọ́ọ̀rúnmìlà inú wa bí ayé inú bígbọ́ ayé wa ń bí inú lọ padà àparò yẹn wà ń sọ yìí pé mo múra ni àparò wà ń ké ní oko tó fi di èní àsìkò ìgbà náà ni Ọ̀rúnmìlà wá padà sí ilé nígbà tí Ọ̀rúnmìlà padà sí ilé Ọ̀rúnmìlà bá ìyàwó rẹ̀ tó Ọ̀rúnmìlà ń kọrin ọpẹ́ lọ sílé ni
Ọ̀rúnmìlà bá ìyàwó tó lọ gba òmìmì tó lọ gbà lọ́wọ́ ayé. Ọ̀rúnmìlà wá pe òmìmì kó wá kọrin yẹn dé. Ọ̀rúnmìlà wá pe òmìmì pé ń wo òmìmì láti èní yìí lọ má da ọmọ ẹ̀dá dámọ̀, má da wọn láàmú mọ́, má sì bà nǹkan wọn jẹ́ mọ́. Ẹni tó bá tó ẹ inú ẹ̀ ní kò tọ́, ṣùgbọ́n ẹni tí ò bà nǹkan ẹ jẹ́ tí ò dọ́dọ̀ ẹ tó máa lọ bà nǹkan wọn jẹ́, láti èní yìí lọ má bà nǹkan wọn jẹ́ mọ́. Ọ̀rúnmìlà gbìyànjú láti ara rẹ̀, ó mọ̀ yí pé nǹkan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bàjẹ́. Ẹni tí sì ń bà nǹkan yìí jẹ́ yìí ó ń tọ̀ àwọn èèyàn ṣe ẹni yìí sì ń bà nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn jẹ́. Ọ̀rúnmìlà wá fi gbogbo agbára rẹ̀, gbogbo ìwà rẹ̀, gbogbo nǹkan Ọ̀rúnmìlà wá fi wá gba ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá ló wá fi wá gbà wọ́n kalẹ̀. Ibi tí báyìí sọ yìí pé gbogbo agbára tí èèyàn bá ní àti ìmọ̀ tí èèyàn bá mọ̀ àti òye tí èèyàn bá ní, Ifá sọ ká máa fi rin ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá lọ́wọ́. Ijó ní ń jó, ayọ̀ níyọ̀ ní yin babaláwo ní babaláwo yin fá. Ifá wá yẹn Elédùmarè ọba tó dá wa, ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní babaláwo tó kún tí ìṣẹ́nu èdè fá. Ó ní erin lọ́jẹ́ kó tán nípa yín kékèké sólóko ẹ̀fọ́ lọ́jẹ́ kó tán ọlọ́lọ́mi lábàtà àgbànẹ̀ kí lọ́jẹ́ kó tán lọ́wọ́ mi ara mi oró àdìbàfọ̀ mi làbàbá wa lọ́ọ̀rẹ́ ń gba òmìmì tí ń ṣobìnrin ayé. Wọ́n ní ó kára ńlẹ̀ kiri ẹ̀bọ ní kọ́ máa mú ṣe pé bọ́ ń bẹ orúbọ. Ayé wọn lè ní bọ̀ wá o, ìfáwọ̀ eruku ayé bó ṣe ń ta. Ọ̀rúnmìlà kó sínú ọgọ́ta obì ní kí ló dé Ọ̀rúnmìlà kẹjọ rò 60 obì lòun ò lè gbà á. Ẹwà ayé bó ṣe ń lè ní bọ̀ wá, ìfá ẹ̀wẹ̀ eruku ayé bó ṣe ń ta. Ọ̀rúnmìlà kó sínú 60 yèrè ní kí ló dé Ọ̀rúnmìlà kẹjọ rò 60 yèrè lòun ò lè gbà á. Ẹwà ayé bó ṣe ń lè ní bọ̀ wá, ìfá ẹ̀wẹ̀ eruku ayé bó ṣe ń ta. Ọ̀rúnmìlà kó sínú 60 àtàrí ní kí ló dé Ọ̀rúnmìlà kẹjọ rò 60 àtàrí lòun ò lè gbà á. Ẹwà ayé bó ṣe ń lè ní bọ̀ wá, ìfá ẹ̀wẹ̀ eruku ayé bó ṣe ń ta. Èṣù ọ̀dàrà ní Ọ̀rúnmìlà má ṣe dúró, Ọ̀rúnmìlà wá lọ sábà àparò ọ̀yẹ̀yẹ eléyìí tó fò kúrukú láti inú gbó wá. Àparò ọ̀yẹ̀yẹ ní kí ló dé Ọ̀rúnmìlà kẹjọ rò. Àparò ọ̀yẹ̀yẹ bá da ẹ̀rẹ̀ bolẹ̀, ó gbé Ọ̀rúnmìlà sábẹ́. Ayé wá sáré dé, ayé wá Ọ̀rúnmìlà títí ayé orí. Ó wá àparò ọ̀yẹ̀yẹ ayé orí, ayé wá ń bínú lọ. Àparò ọ̀yẹ̀yẹ bá ń ké mo múra ní àparò ike. Ọ̀rúnmìlà bá yànú kótó, orin ni bàbá ń kùn lọ sílé o. Ó ní mo múra mo mú jẹ́ o, ayé tó fẹ́ mú mi kò rí mi mú o. Orin yẹn ni Ọ̀rúnmìlà kọ dé nílé lọ́dọ̀ ìyàwó rẹ̀, ni ìyàwó wá fi bi Ọ̀rúnmìlà yìí pé ìyàwó náà wá bẹ̀rẹ̀ sí dá ohun náà padà yìí pé Ọ̀rúnmìlà ó múra ó mú jẹ́ o, ayé tó fẹ́ mú ẹ kò rí ẹ mú o. Mo wá jọ pàdé ara wọn. Ọ̀rúnmìlà wá bẹ̀rẹ̀ sí, ó pe ìyàwó yẹn jókòó. Ọ̀rúnmìlà wá sọ fún ìyàwó yẹn yìí pé kí ìyàwó yẹn kọ́ máa da ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá dámọ̀ kọ́ máa dà wọ́n ní àmọ́mọ́. Ifá yìí fi kọ́ wa yìí pé ká máa hùwà tó dáa, ká sì máa dára wa láàmú mọ́. Pàápàá jùlọ tí èèyàn bá ní agbára kan lọ́wọ́, agbára tí èèyàn ní lọ́wọ́ yẹn bá sọ wípé kéèyàn máa fi hùwà dáadáa láàrin ìlú ni, kéèyàn máa fi agbára náà kéèyàn máa fi bà tọmọ làkejì jẹ́, gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà Gbọ̀nmìrègún bó ṣe kọ́ wa o. Àdúrà wọ́n gbà o.